Praise the Lord. Praise the mighty Jesus. Mo duro ni waju eni to ni kokoro ojo. Oro jade o di majemu ipe tori pe waju olori ogun lati teru japale. Mo so tele si gbogbo okan to nwo mi laaro yi. Gbogbo okan to nwo mi losan. Ibajo wa leni wo nwo mi. Emi fi ase oro ba oro soro. Mo so wipe ninu odun to wa yi, Olorun to pe mi to yan mi to ran mi nise, o ma ti owo nu ibu iyanu. Oro meje pere ni mo fe so, sugbon kin to so oro meje yen, mo fe ko kokko mo wipe adura ngba mo mi to nwo mi, onku to nwo mi, dadi to nwo mi, alaji to nwo mi, alaja to nwo mi, mo fe ka mo wipe adura ngba ni gbogbo aye se ngba o. Emi na wa ti enu bo iloro marun ti eje ti jade lara Jesu, mo fe gbadura fun o. Emi o meni to wa ni di oro yin o, sugbon ti mo mo to da mi loju ni pe e sa sun inu obirin ni sa die sa. Mommy, eyin sa lo inu obirin ni sa die. Emi o wa ma lagbara ile baba yin to pera re logun obirin. Ohun ti mo mo ni pe esun inu obirin, emu omu laya obirin, obirin gbe yin sinu, obirin gbe yin pon seyin. Emi na wa lu ase ipe obirin, mo so wi pe akoro to nka koko ni ile baba yin. Akoro alagbara obirin to nka obi nibe o ti wa da baba e olohun fe ka odi eyin yin iru akoro be ma faya patapata ni eyin ni ke lanu ke sami adura o ngba lo ma raye se ngba emi na wa so wi pe loruko baba omo emi mo ewu ase adura yin lodun ko de ni sunko brother to nwo mi onku to ngbo mi emi so tele gege bi iko mo so bi riju olodumare emi so nipa iru jacob fun yin wi pe se rori ti mo nwo lori yin yen ori apesi lo ma da se rohun teni meji meta eni merin marun mefa tabi eniyan merindinlogun tabi igba eniyan se rohun ti won lobi ti won lokoko si emi so fun yin wi pe loruko baba omo emi mo owo yin lo ma bo si emi da omi adura si waju nitori yin lodun e ma te ile tutu e si ma wonu iyanu lo oro meje ni mo fe so to ba ti je wi pe otitu ati ododo ni woli obirin debora to ba baraki lo si oju ogun ti ogun pari patapata e gbo oro akoko re mo bere fun ase ti enikeni ki dibo yan yi ti olorun yonda fun joseph nile potifari bi e tin se ami nla eni to pe mi to yan mi to ran mi nise o ya ko ba mi yonda fun yin oro ikeji re o owo nla kankan david ojo yen loju jese lo ojo ti owo wo ni samuel ojo to kan david ojo yen loju baba e brother to ngbo mi loni oka alaye to ngbo mi loni anti to ngbo mi loni eyin ma di ogo iran o se rori ti mo nwo lori yin yen ori apese lo ma da gbogbo awon to ro ko ti pari gbogbo awon to ro ko ti tan fun yin e lo ko sile bi eyin ba ri ami nla se won a ma kiu ni waju yin ki won o to ba yin soro oro ikerin re o fun gbogbo oju to nwo mi fun gbogbo alaye to nse a message yi fun gbogbo eni to nte like mo duro ni waju eni to ni kokoro ojo lowo emi fi ase oro ba oro soro mo so wi pe loruko baba loruko omo loruko emo ni mo so wi pe ile ile pa yin lodun yin e de ma de be o se wa ri eyan ki waye ko ma ni gba o igba ti yin ma de Sara na soro kan ubeli so wi pe Sara yan ipa ti re oni ko se ni to le gba lowo re se ri ipa rere te mu wale aye yen emi o ma lagbara ti asiri ipa yin yen tun si lowo ohun ti mo sa so ni wi pe loju emi won gangan bayi le ma de bi te fe de se wa ri alagbara to so wi pe ke ma de bi te fe de yen loju emi e bayi le ma koja ibe oro ikefa re fun eyo enikan to ri ami nla se lojo ti olohun la ti ko ila owo wa ila loruko angeli to ko la owo emi ori olose to le pare se ri ogun amutorun wa yin ogun ota ile iya ogun ota ile baba yin ko ni pa ogun yen re loruko Jesu mo mi fi ase oro ba oro soro oro ikejere fun eyo enikan to ri ami nla se mo du ori waju eni to ni kokoro ojo se ori ninu yara igbagbe to gun ile baba ju o si ninu yara inu oro jade lojo won ni oba pase wi pe e lo mu jeu jade ninu yara inu mo du ori waju eni to ni kokoro ojo lowo a ma gbe yin jade tola tola a ma gbe yin jade togo togo ninu yara inu ti orogun agbaju yin si ninu yara inu torogun arin ju yin si ninu yara inu torogun kekere ju yin si agbara ipe ati majemu mi o ma fa yin lowo soke o ma gbe yin jade ori ofe ti en je yen koni tan o tori pe share message yen e o ni dedun arin le o te oro lodun koni ba o ti en ro je ori ofe ti en je koni tan lai lai alaafia fun yin.